Instagram, Bello Shop Ramini, bó ṣe Billy Client, bẹ́ẹ̀ béèrè what's the meaning? Ó jẹ́ lọ́gbò ṣá rolling dollar kí wọ́n gan lè gbowó, kó lè wọ Gucci ní gbòòrò kí wọ́n gan dẹ̀ lè ṣe gbòòrò. Àná wọ́ṣà nígbà wọ́n ní kó gbẹ́sẹ̀, ó jájẹ́ lọ́wọ́ pàdí mi wọ́n ní kó fẹ́ gẹ̀. Ọmọ tó cháchẹ́ gbáyì, ọmọ tó gbọ́pẹ́ gbáyì, ọmọ ṣàprápra gbáyì, ọmọ ṣànọ́mánọ́mà gbáyì, ọmọ ṣàprópró gbáyì, ọmọ kó sí Gucci gbáyì, ọmọ wọ designer gbáyì. More music at gistbedu.com.ng. Ríwé kí ló ṣẹlẹ̀ tó náà pé bíìtì yẹn náà kó silent. Owó kò wọ̀ ló ń bẹ̀. Owó kò wọ̀ ló bẹ̀. iTunes card ló yọ ló bẹ̀. Amazon ló yọ ló bẹ̀. Marvel card ló yọ